Éfésù, lẹ́tà apostoli Paul sí ìjọ ní Éfésù. A ó padà sí ẹsẹ̀ ìkẹrìndínlógún tá a bá ka ẹsẹ̀ ogún yìí tán, a tún wá padà kà á. Hallelujah. Ǹjẹ́ ẹni tí ó lè ṣe é lọ́pọ̀lọpọ̀ ju gbogbo èyí tí à ń béèrè tàbí tí à ń rò lọ, gẹ́gẹ́ bí agbára tí ń ṣiṣẹ́ nínú wa. Ẹ fọkàn nú yín. Agbára tí ń ṣiṣẹ́ nínú ọkàn wa. Béèyàn ṣe jẹun tó yó. Hallelujah. Bẹ́ẹ̀ ni ọ̀rọ̀ Ọlọ́run yẹ kó yó ènìyàn, kó sì gba ẹ̀mí mímọ́ láàyè láti ṣàkóso ọ̀rọ̀ yẹn, ayé òun, láti ṣàkóso ayé òun nípa ọ̀rọ̀ náà. Ẹ ké hallelujah. Ṣé lọ́pọ̀lọpọ̀ ju tó ń béèrè lọ, toró ní lọ́pọ̀lọpọ̀ lọ́dọ̀ rẹ̀, ó lóhun gbogbo lódùlódù. Ó ní agbára lórí ohun gbogbo, ó lè ṣe ohun gbogbo. Ẹni tó lè ṣe lọ́pọ̀lọpọ̀ ju tẹ́ ń béèrè tẹ́ ẹ fẹ́ lọ, orí pé ó ní, ṣùgbọ́n ó lè ṣeé ṣe gẹ́gẹ́ bí agbára tí ń ṣiṣẹ́ ní. Yorùbá sọ pé ohun tí ó ní nǹkan tí àgbàlagbà jẹ síkùn kó tó sọ pé kékeré tẹ́ fún yẹn ó ṣe kí ni o, ó ti tóun, ó ti jẹ nǹkan kan tẹ́lẹ̀ ẹ̀kùn ni. Látijọ́ wọ́n ń pè ní ẹ̀kọ́, ṣùgbọ́n oúnjẹ kékeré tẹ́ fún ẹjẹ́ á tún lo modern language. Kó tó sọ pé mo wà satisfied pẹ̀lú kékeré yìí, ó ti ní something tó ti ní sílà ìsàlẹ̀ ikùn. Kó tó sọ pé bí oúnjẹ bíi bébì yẹn ti tó, àbí bíi mẹ́numẹ́nu yẹn ti tó. Hallelujah. Tó pé kò sí nǹkan kan níkùn, ìpanu lásán ni nǹkan tán fún yẹn máa jẹ́. Ọ̀rọ̀ Ọlọ́run kúrò ní nǹkan téèyàn ń fọwọ́ yẹpẹrẹ mú. Ẹ̀mí mímọ́ ò dẹ̀ lè ṣiṣẹ́ láì sọ̀rọ̀ Ọlọ́run níbẹ̀. Kàn di ẹ̀mí sílì. Praise the Lord. Ẹ jẹ́ padà sí ẹsẹ̀ ìkẹrìndínlógún. Gbogbo church, loud and bold and clear. Kí òun kí ó lè fi fún yín gẹ́gẹ́ bí ọ̀rọ̀ ògo rẹ̀, kí a lè fi agbára rẹ̀ mú yín lókun nípa ẹ̀mí rẹ̀ ní ti ẹni tinú. Ẹ̀mí mímọ́ ẹni tinú. Kí Kristi kó lè máa gbé inú ọkàn yín nípa èè. Pé bí ẹ ti ń fi gbòǹgbò múlẹ̀, tí ẹ sì ń fi ẹsẹ̀ múlẹ̀ nínú ìfẹ́, kí ẹ̀yin kí ó lè ní agbára láti mọ̀ pẹ̀lú gbogbo àwọn ènìyàn mímọ́ kí ni ìbú àti gígùn àti jíjìn àti gíga náà jẹ́, àti láti mọ ìfẹ́ Kristi tí ó ta ìmọ̀ yọ, kí a lè fi gbogbo ẹ̀kún Ọlọ́run kún wa. Fullness of God. Ẹ̀kún Ọlọ́run ní ìṣerere, ní agbára, ní ìfòróróyàn, ní ìgbé ayé tó make sense, ìgbé ayé tó wà transformed, ìgbé ayé tó change, tó tún change life àwọn ẹlòmíì positively. Kì í ṣe popularity tara. Yẹn lè popular nípa tara, tí ò bá popular ní, tí ò bá ní ipa nínú nǹkan tẹ̀mí, ọ̀run ò dá mọ̀ lọ títí. Bí agbára tí ń ṣiṣẹ́ nínú ẹ sọ pé power. Okay? Verse 20 padà. Lọ́pọ̀lọpọ̀ ju gbogbo èyí tí à ń béèrè tàbí tí à ń rò lọ, gẹ́gẹ́ bí agbára tí ń ṣiṣẹ́ nínú. Ó ń sọ nípa nǹkan tara, ó ń sọ ní pàtàkì nípa nǹkan ti ẹ̀mí. Dídàgbà nínú ẹ̀mí, dídàgbà tó júbọ, lílóye nǹkan ti Ọlọ́run, níní òye nǹkan ti ẹ̀mí là ń pè ní Christianity. Fífi ìyàtọ̀ sáàrin rere àti búburú. Hébérù orí 5. Àwọn ẹni tó lè fi ìyàtọ̀ sáàrin rere àti wọ́n máa ṣàáyé yàtọ̀ sí àṣà inú ìmọ̀ Ọlọ́run. They can't talk anyhow. They can't eat anywhere. Àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Wọ́n fi ìyàtọ̀. Tẹ́ bá wo orí 5 yẹn. Ẹni Bíbélì pé àwọn tí wọ́n gbọ́n, wọ́n ti kẹ́kọ̀ọ́, ẹni máa lébù wọn kiri. Eléyìí ló yẹ kó ṣe, eléyìí ni ó yẹ kẹ́ ṣe,
tẹ́ bá sẹ́ni tí ò mature ní nǹkan tẹ̀mí ọ̀rọ̀ Ọlọ́run ní ìfẹ́ Ọlọ́run lẹ́ẹ̀ máa lébú ẹ̀ka ní ó wá fẹ́ máa dìjà. Somebody shout hallelujah. tọ́rọ̀ Ọlọ́run bá kó sí ọnú tẹ́mi mímọ́ gbàjọba ẹ̀mí Ọlọ́run yóò máa darí ẹ pé no. You will say no to many things. Torí pé kò ní fògo fọ́, kò ní bu iyì fọ́lọ́run, kò ní propagate gospel, kò ní polongo ìhìnrere, kò ní dá àwọn ọ̀pọ̀ padà kúrò ní ìgbàgbọ́, kò ní sọ àwọn èèyàn dẹni tí ó mọ doubt ṣé bẹ́ẹ̀ ni ó ṣe ń tán wí ṣé bẹ́ẹ̀ lórí àbí bẹ́ẹ̀ kọ́. Hallelujah. All round dominion through the power of the Holy Spirit. Ìjẹgàba nípa agbára ẹ̀mí mímọ́. Ó lè ṣeé ṣe a ti sọ pé ká máa jọba lórí gbogbo ń tá a dá. Wọ́n bí ó bá ṣe bẹ́ẹ̀ tí ohun gbogbo yóò wà lábẹ́ àtẹ́lẹsẹ̀ rẹ̀. Bíbélì pé ó sì ohun gbogbo sí abẹ́ àtẹ́lẹsẹ̀ wa, àwọn àgùntàn tí àwọn màlúù pẹ̀lú àwọn ẹranko ìgbẹ́, àwọn ẹyẹ ojú ọ̀run àtẹja tí ń rìn nínú òkun àti gbogbo ohun tí ń rákòrò, ó fi wọ́n sábẹ́ ìdarí wa, abẹ́ ìṣàkóso wa. Bí ó bá rí bẹ́ẹ̀ tí ò ní jápọ̀n ni ó mọ dúnmọ̀ huru mọ́ ọ̀ká, tí ò ní jẹ́ pé àwọn ni ó wà ní tí wọ́n máa lò lóhun èlò lòdì sí iṣẹ́ ìṣedere rẹ̀. Ọ̀rọ̀ Ọlọ́run gbọ́dọ̀ rọ̀ wáyọ́ kẹ́mi mímọ́ rẹ̀ sì kún bẹ́ẹ̀. Tàbí náà ń sọ nípa ọ̀rọ̀, à ń sọ nípa ẹ̀mí. Jésù ni ọ̀rọ̀ ọlọ́. Bàbá ó ṣiṣẹ́, ọmọ parí iṣẹ́ ìgbàlà, ẹ̀mí mímọ́ wá bọ́ sẹ́nu iṣẹ́ àṣepé. Jòhánù chapter 1 verse 33. John 1:33. Èmi kò sì mọ̀, ṣùgbọ́n ẹni tó rán mi wá láti fi omi baptisi, òun náà ni ó wí fún mi pé lórí ẹni tí ìwọ bá rí tí ẹ̀mí sọ̀kalẹ̀ sí, tí ó bá sì balẹ̀, òun náà ni ẹni tí ń fi ẹ̀mí mímọ́ baptisi. Jòhánù ní sọ̀rọ̀ nípa Jésù. John chapter 5 verse 19. Nígbà náà ni Jésù dáhùn ó sì wí fún wọn pé lóòótọ́ ni mo wí fún yín, ọmọ kò lè ṣe ohunkóhun fún ara rẹ̀ bí kò ṣe ohun tí ó bá rí i pé bàbá ń ṣe, nítorí ohunkóhun tí ó bá ń ṣe wọ̀nyí ni ọmọ ń ṣe. Bàbá ọmọ ẹ̀mọ́ mẹ́ta nínú ọ̀kan ṣoṣo. Ẹ fún mi ní verse 30 this same chapter. Èmi kò lè ṣe ohun kan fún ara mi, mò ń dájọ́, òdodo sì ni ìdájọ́ mi, nítorí èmi kò wá ìfẹ́ tí èmi tì ká lára mi bí kò ṣe ìfẹ́ ẹni tó rán mi. That is what we are calling Christian. Ìṣe bá ń kúnjọ. Christianity ẹni tó ń wá ìfẹ́ tọlọ́run. Jésù wá after bí ìfẹ́ bàbá rẹ̀ ó ṣe jẹ́ ṣíṣe. Jésù náà sì wá láti fẹ̀mí rẹ̀ ra ìdílé ayé padà nípa ìgbàlà. Hallelujah. Èyí ló máa ń pa mí láyọ̀ nítorí mo bọ́ lọ́wọ́ ègún òfin, bọ́ lọ́wọ́ ègún ìran. Hallelujah. Ayé wa ti bọ́. Àwọn ìran tó lọ èṣù ti rẹ́ wọn jẹ jìnnà. Èṣù ti fi iyán irọ́ kó wọn lọ́bẹ̀ jọ jìnnà. Ṣùgbọ́n nígbà tí Jésù dé, ìmọ́lẹ̀ dé, àṣírí irọ́ tú, òkodoro farahàn, adòmìnira, kò sí mépo wá mẹ́ja wá mọ́. Náà la ṣe gbọ́dọ̀ jẹ́ aṣojú fún Kristi láti jẹ́ káwọn èèyàn mọ̀ pé kíní yẹn ò wúlò mọ́, ká kúrò nídìí ìdò, ọmọdé ló fi ń ṣeré, kán wá sínú ìmọ́lẹ̀. Bọ̀ ń gbọ́n bá wá wòwọ́ gan tó ń dá òtún ẹ bó ni wọ́n ṣe wá. Ṣèmí mímọ́ ó gbọ́dọ̀ bọ́ sẹ́nu iṣẹ́ láti jẹ́ ká lè gbé ìgbàyà òdodo wọ̀. Ẹ ké hallelujah. Bàbá ó ṣiṣẹ́, ó rán ọmọ fàtúnṣe. Ọmọ ṣiṣẹ́ àtúnṣe àti àṣepé, ó fẹ̀mí mímọ́ sẹ́nu iṣẹ́. Ẹ̀mí mímọ́ wà lẹ́nu iṣẹ́ fún wa bí kìrìsìtẹ́nì, bí ọmọ Ọlọ́run.
ó lè ṣe ju èyí tí òun rò lọ, tí mò ń rò lọ, tí àwa ń rò lọ, tí ìjọ ń rò lọ, gẹ́gẹ́ bí agbára tí ń ṣiṣẹ́ nínú wa. Kì í ṣe agbára ìfẹ́ inú ara ẹni nìkan, ìmọ̀tara ẹni nìkan rárá, bí ó ṣe ìfẹ́ Ọlọ́run alààyè, through the power of the Holy Spirit. Amen. So a gbọ́dọ̀ ní òye, understanding. Níní òye agbára ẹ̀mí mímọ́ ní inú wa, ní inú rẹ, ní inú mi. Níní òye. Bí Éfésù orí 3 ti sọ pé ká ẹsẹ̀ 16 nípa ẹ̀mí rẹ̀ ní ti ẹni tinú. So inú ni Christianity wà, kì í ṣòde, kì í ṣafẹ́fẹ́ yẹ̀yẹ̀. Hallelujah. Ìṣe àpọ́sítélì orí 2. Bíbélì pé láti ẹsẹ̀ 1 Acts 2, nígbà tí ọjọ́ Pentecost sì dé, when the day of the Pentecost fully come. Everyone in English now. Pentecost was fully come. They were all with one accord in one place. Ẹ padà ní Yorùbá. Nígbà tí ọjọ́ Pentecost sì dé, gbogbo wọn fi ọkàn kan. Ṣé ti rí ìyàtọ̀ nínú èdè òyìnbó yẹn, fully come. Nígbà tó ẹ̀kúnrẹ́rẹ́ rẹ̀ dé, fully come. Kì í ṣe pé ọjọ́ yẹn ló ti dé, ló dẹ̀ ti dé, fully. Wọ́n fi ọkàn kan wà níbì kan. Yorùbá jẹ́ ká mọ ohun tí ń ṣẹlẹ̀ ńbẹ̀ pé gbogbo wọn ṣọ̀kan. Lójijì ìró sì ti ọ̀run wá gẹ́gẹ́ bí ìró ẹ̀fúùfù líle. Ó kún gbogbo ilé níbi tí wọ́n gbé jókòó. 1 to 4. Ẹ̀la ahọ́n bíi ti iná sì yọ sí wọn. Ó pín ara rẹ̀, ó sì bà lé olúkúlùkù wọn. Gbogbo wọn sì kún fún ẹ̀mí mímọ́. Sọ pé gbogbo wọn. Àtọmọdé àtàgbà. 600, 100 ni wọ́n. Gbogbo wọn sì kún fún ẹ̀mí mímọ́. Wọ́n sì bẹ̀rẹ̀ sí fi gẹ́gẹ́ bí ẹ̀mí ti fún wọn lò. Wíwọlé tó wọlé wàm, ó kàn pọ́nra rẹ̀ ni sí 600. Ẹ sọ pé agbára Ọlọ́run. Ó kọjá àwárí ènìyàn. Pé ìkáwọ́ rẹ̀ ní ayé rẹ̀ wà, ayé mi wà, ayé wọn wà nígbà náà. Bó ṣe wọlé, torí pé ọkàn gbogbo wọn ṣọ̀kan. Wọ́n ní ọkàn kan. Ìwíàm tó wọlé. Gbogbo wọn sì kún fún lẹ́kùnrẹ́. Gẹ́gẹ́ bí ẹ̀mí ti fún wọn ní ohùn. Èdè wọn papọ̀. Wọ́n ń sọ èdè ẹ̀mí. Àwọn tó ní èdè ń gbọ́ wọn. Wọ́n lè fi etí wọn gbọ́, kán sì mọ túmọ̀ rẹ̀. Number 1, láti gbà àti láti fi sí ẹnu iṣẹ́ ntó nílò. Number 1 tó nílò láti gba ẹ̀mí mímọ́ yìí lẹ́kùnrẹ́rẹ́ láti fi sẹ́nu iṣẹ́. O ní láti ṣí ara rẹ payá. Open up yourself. Open up your heart, yourself. Open your heart. Ṣíṣí ọkàn payá. Kí lè rèdí ẹ̀ tó fi jẹ́ ọkàn? Ọkàn la fi gbàgbọ́. Kí lè rèdí ẹ̀ tó fi jẹ́ ọkàn? Olúwa mọ gbogbo èrò ọkàn ènìyàn. Ó wá nú ọkàn wò. 2 Chronicles 16:9. Ọkàn gbogbo èèyàn ń bẹ lọ́wọ́ Ọlọ́run. Króníkà kejì orí 14 ẹsẹ̀ 9. Króníkà kínní orí 29. 1 Chronicles chapter 29 verse 19. Hallelujah. Number 2. O fẹ́ gbà á. O ti sí ọkàn payá. Ó gbọ́dọ̀ jẹ́ pẹ̀lú ìpòǹgbẹ. Number 2, ìpòǹgbẹ. O ti sí ọkàn payá, ó tún wá pòǹgbẹ. O fẹ́ sọ pé ẹjọ́ ń bo náà ti ń ta pure water ládùúgbò yìí. Mo fẹ́ mú mi nìyẹn. Bàbá, mo fẹ́ ṣe kí ni o? Tó sọ ògbẹ́ngbẹ́ mi. Amen. Ọ̀tọ̀ ní kán gbé omi yẹn dé kan pé kó ẹ sọ báyìí. Ẹ má wọrí. Psalm 63 verse 1. Psalm 63 verse 1. Ọlọ́run ìwọ ni Ọlọ́run mi ní kùtùkùtù. Hallelujah. Ìkẹta níbi ìgbé ayé wà mímọ́. Number 3, ìgbé ayé ẹ̀mí mímọ́ kì í gbé sí ibi tó bá dọ̀tí.
kì í gbébi tí ò clean. Mímọ́ lọ́lọ́run, mímọ́ ni ẹ̀mí rẹ̀, torí ẹ̀mí Ọlọ́run náà ni. Bàbá ọmọ àìmọ́ ẹyọ kan ni wọ́n, mẹ́ta nú ọ̀kan ṣoṣo. Ibi mímọ́ ni wọ́n máa, ó lè mí ń gbé ibi tí mọ́, mò ń gbé inú onírẹ̀lẹ̀, mò ń gbé bi mímọ́. Ìgbé ayé ìwà mímọ́ tónítóní nínú gbogbo tó bá ń ṣe, ní òde, níta, nígbà tẹ́nikẹ́ni ò lé ọ kiri, ò ní láti mọ pólíìsì ẹ ká. Kéde tó wá ti gba Jésù lólúwa, lọ́jọ́ tó o ti gbà á, ẹ̀mí òmìnira ti gbé ọ wọ̀. O kàn nílò láti darapọ̀ mọ́ àwọn ọmọ Ọlọ́run láti kẹ́gbẹ́ pọ̀ fún ìdàgbàsókè tójú bọ́. Tó bá ti wá di pé ṣe ni wọ́n ń pólíìsì ẹ̀bùrọ̀ lágbájá rí lé sìstá kan. Sìstá kan ó sáré wọ ẹ̀yìn kùlé bọ́dà lágbájá. Yesios Christianity nìyẹn. Ìgbàgbọ́ tí ò nítumọ̀. Yesios Christianity. Ẹ̀ṣẹ̀ ń gbẹ̀yìn kùlé wọ bì kan, ń jí ń kùtùkùtù jáde ń bẹ̀. Ẹ máa jí wọlé máa sá jáde. Bí wọ́n ló lára ẹ, ó lè jẹ méjì pọ̀ lábà àlàdé. Bọ́ọ̀bà kóyán ó kóyán, bọ́ọ̀bà kóṣù ó ṣe kí ni o, ó kóṣù. Bọ́ọ̀bà gba Jésù ó gba Jésù ó gbà wà mímọ́ mọ́. Bọ́ọ̀bà sì gba fọ́rọ́ mu. Ọlọ́run ò ní jẹ́ kéṣù ó gbògo lórí ẹ. Èṣù ò ní gba ògo lórí ayé mi. Torí ẹnìyẹn ò ní bí rè kò lè kú òlójú kan. Èèyàn lè tàn yàn ò lè tàn Ọlọ́run. Ẹ̀mí mímọ́ ni. Number 4, ìgbé ayé ẹ̀mí tó múnádóko, ìgbé ayé àdúrà, ìgbé ayé ọ̀rọ̀ Ọlọ́run, ìgbé ayé àdúrà. Wọ́n rí ló ń sá fàdúà, wọ́n rí òun ráyè ọ̀rọ̀ Ọlọ́run. Ẹ̀mí mímọ́ kò lè kún. Èké hallelujah. Ẹ̀mí mímọ́ ò lè kún. Nígbà tí Olúwa lo àwọn àpọ́sítélì láti gbé arọ yẹn dìde lẹ́nu ọ̀nà, ní ìsìn àpọ́sítélì orí 3, uruguruguru họ́rọ́hùrú rẹ̀ ló dórí 4. Ohun tí ẹ ń try láti ṣe ni pé kán lè pa wọ́n lẹ́nu mọ́. Panápaná wo ló fẹ́ paná Olódùmarè? Ẹ̀kúnrẹ́rẹ́ mi ò tí ì sólò ń bọ́ lọ́rùn jà. Tàbí lọ́mọ Ọlọ́run wá ń jà, kò ní ìdíjà, ajàmájẹ̀bi ń bẹ lórí ìtẹ́. Ìyẹn fún àwọn tó ní. So it's better to submit yourself. Total submission. Tó Olúwa máa gba ògo fún ara. Ẹ sọ pé Olúwa máa gba ògo fún ara rẹ. Lórí ayé mi, lórí ìdílé mi, ológo tó lògo, máa gba ògo lọ, máa gba ògo lọ. Lórí ìjọ Living Well, nínú ayé wa, láàárín wa, lórí òkè yìí, káwa máa gba ìyanu, máa gba ògo lọ. Àwọn kan ò sọ̀rọ̀, máa gba ògo lọ. Lórí òkè yìí, káwa máa gba ìyanu. Tó bá bá wa sọ tó ló fẹ́ gbà ìyanu.